ètò yìí ó lè tètè ó gorí afẹ́fẹ́. ètò yìí ó lè tètè ó gorí afẹ́fẹ́. sàmárì tọmọdé dàgbà ẹ wá kan fìdílé. ètò gangan ètò ní Oletente. ẹ mọ̀ kálẹ́ níbi tí ẹ ti ń gbọ́ mi nílẹ̀ káàárọ̀ ojíire lálẹ́ tòní o. mo kí gbogbo yín pátápátá porogodo n ò lólódì ẹnìkankan. ẹ kálẹ́ ní àbẹ̀wò. ìbà fọlọ́run ọba àláwùrábí ọlọ́run ọba tó ní kí bẹ́ẹ̀ ó máa bẹ ọlọ́run ọba tó ti wà kí ayé tó wà tí ó sì máa wà nígbà tí ayé ò ní sí mọ́ ọ̀kan ṣoṣo àjànàkú tí ń mi gbó kìjikìji ọlọ́run ọba ilé tí ó fẹ́ ògbénu húndíá tó ń sọlá ògbénu adélébọ̀ tó ń ṣògo ọ̀rọ̀ tó ń gbénu ọmọ ènìyàn kù yùmùyùmù èjì pọ́tà bíi kó yingi òjò pòkè bíi kó yẹ̀gẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni òkè ò sá òkè ò jẹ́ òkè ò mú òkè dúró títí láéláé ẹ̀ka alẹ́ ní àbẹ̀hùn lọ́wọ́ ọba ó sì sáńtà kàtà fún ọ alẹ́ tó ní. mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba orílẹ̀-èdè àgbáyé pátápátá níbi ojúmọ́ ti mọ́ wá nílé Ifẹ̀ mo kí yín lálẹ́ tòní o lábẹ́ aláṣẹ kábíyèsí ọba láyélúà ọba ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀ ọmọ ayíkítí ogun ọmọ káre lẹ́yọ ajé okun ọni òkè lẹ́yìn mọ̀re ó táyé sọ bí igbá ọmọ àgbọ̀ngbodò ọmọ ọ̀sùn mẹ́rú níbi ọlá ti ń wá ọmọ ayíkítí ogun orẹjánà bí ọ̀ní ìrókò àbúrò ẹ̀rí ti ọmọdẹ́gbin mò ń lọ re igbódé ọmọ àbíkà lọ́rùn ọmọ òfọsẹfọsọkọ mẹlòmíì fẹẹrù fọ mo kí ní abẹ̀wò kábíyèsí mo kí gbogbo ẹ̀yin lọ́ba pátápátá mi ò lólódì ẹnìkan o lágbára ọlọ́run ọba gbogbo wa pátá a ò ní ṣìṣe. mo kí gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn Mèsì Ọ̀gọ̀ lálẹ́ tòní gbogbo yín mo kí ẹ káalẹ́ o. mo kẹ́yìn gbogbo àwọn ọmọ Ìwó lálẹ́ tòní mo mọ̀ kí yín ẹ káalẹ́ o. mo kí gbogbo ẹ̀yin ọmọ Òṣogbo òròkì ọmọ àsálà mo kí yín lálẹ́ ẹbẹ̀hún kí yín ẹ káalẹ́ o. gbogbo ẹ̀yin ọmọ kóòkù ojíire níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi lálẹ́ tòní gbogbo yín pátápátá tí mi lè dárúkọ ni mo kí lálẹ́ tòní. àbámọ̀ kí la ṣe léyìí sí kò mọ̀ ní ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan nínú gbogbo wa o ẹ dákun ẹ bá mi sàmí ẹ bá mi gbẹ́tò àdúrà mi. ibi tá a mọ̀ bẹ́tò dé níjẹ̀ ẹ̀jọ́ òun la ti fẹ́ bẹ̀rẹ̀ lálẹ́ tòní o nígbà tí Àṣàbí àti Adédùnyùn tán lọ síbi tán ti lọ wo nǹkan táwọn ní ká ṣètùtù kan gbé gbá kan gbẹ́ bọ Àṣàbí mọ̀ ń sọ fún Adédùnyùn ó ní n ò rò pé mo lè ṣe tí bàbá ní í ṣe ẹ sì mọ̀ pé gẹ́gẹ́ bí mo ṣe sọ ọ̀kan gbòógì ní Àṣàbí lọ́wọ́ ìyá rẹ̀ kó tó di pókú. kí wá ló ṣẹlẹ̀ Adédùnyùn máa gbọ́rẹ́ rẹ̀ níyànjú Àṣàbí ó ní Àṣàbí ó ní Àṣàbí ó ní ó ní ọ̀dà àbọ̀ ò bá lè ṣe tí bàbá ní kó o ṣe
tá a bá gbẹ̀rù bẹ́rù bá wo ibì kan náà la máa ń gbẹ̀rù kà. ó ní ẹgbẹ́ kan ń bẹ tí mo fẹ́ kó o darapọ̀ tó o bá sì darapọ̀ eku ó máa ké bí eku ẹyẹ ó sì máa ké bí ẹyẹ. pátá tàbí ó dáhùn so ọmọ pé ẹgbẹ́ kan ń bẹ tẹ́lẹ̀ tó fẹ́ ká ṣe tó wá ní kájọ lọ sọ́dọ̀ bàbá ó lébi ò mọ̀ pé bí ó ṣe rí nù. ó dáa wọ́n rò kàṣọ̀tún wọ́n rò ṣàkóso. Àṣàbí mà ní ó yá ó já máa lọbẹ̀ ó ní kì í ṣe báwọn ẹgbẹ́ ẹ̀kọ́yà ni ẹgbẹ́ ẹ̀kọ́yà. àbá máa bú kò mọ̀ ní ṣẹlẹ̀ sẹ́nu kọ̀ọ̀kan nù gbogbo wa ẹ dákun ẹ bá ń sàmí. àní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ lọ́lá ọlọ́run ọba àláwùrábí. ìgbà ó yá adédìní mà dágbére fọ́rẹ́ rẹ̀ ó ní mò ń lọlé ọ̀rẹ́ mi. obì kan bẹ́ẹ̀ ń bì ó bá tú etí ìró ó mú obì jáde ó yà sí méjì ó fọ́rẹ́ rẹ̀ nìkan òun náà jẹ́ kan. láì mọ̀ pé n tó ń bẹ lẹ́yìn ẹ̀fà ó mà jíjẹ lọ o. kí wá ló ṣẹlẹ̀? lágbára Ọlọ́run ọba gbogbo wa pátápátá àní ṣìṣe nínú ayé. Àṣàbí mà jóbi o adédìyàn oúnjẹ kan tó kù ó dàárín òru. kí ló ṣẹlẹ̀? ìtò ṣẹlẹ̀ náà ni pé Àṣàbí ó mà rò pé àlá lòun là kò mọ̀ pé òun ti lọ inú ẹgbẹ́ ibi tí wọ́n jọ dáde hùn. obì náà jẹ́ ń jò ní obì májẹ̀mú ni. ó ní òun láàlàá ló sọ fọ́rẹ́ rẹ̀ láì mọ̀ pé ibi tán jọ fi àdéhùn sí ni wọ́n ti jọ bára wọn. ó lóun mu bóun ṣe ń mu omi lòun jẹ ó ní omi tóun sì mu omi yìí ṣe ló pọ́n bí ẹ̀jẹ̀ òun jẹran. kí wá ló ṣẹlẹ̀? bàbá mi Ṣẹ́gun Aláwàyè mo kí ọ ní abẹ̀rún lálẹ́ tòní ò ní fojú sunkún ọmọ o agbára Ọlọ́run ọba àláwùrábí. aláṣẹ meeting point bá ilé ìtura fẹ́rẹ́fẹ́ lágbára Ọlọ́run ọba àláwùrábí. ilé ìtura yóò ní bàjẹ́ yóò máa gbèrú sí ní o. a ò ní lè parí ètò yìí lálẹ́ tòní. nígbà tá a tún parí ètò yìí ó di lọ́sẹ̀ tó ń bọ̀ tá a tún máa pàdé agbára Ọlọ́run ọba àláwùrábí. etí tẹ́ ẹ fi ń gbọ́ mi etí náà ò ní di, ojú tẹ́ ẹ fi ń wò mí kò ní fọ́. agbéṣetán òun ló kí ò dáró, àlùkò ṣetán òun ló kó ò dóṣù, lékèlè kan ṣetán òun ló kó ò dẹ́fun. nígbà tá a tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ ire lójú òun orí ó dàbọ̀. mi ò tètè mọ̀ pé ogun láyé o. bá ti múra gìjàngìjàn, bá ti múra gìjàngìjàn, bá ti múra bí ológun ẹrú, bá ti múra bí olóhùn ọgbà ọgbọ̀n, bá ti múra ní gbèjègbèjè, bá ti múra ní gbẹ̀jọgbẹ̀jọ, bá ti wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá. Oletente lógorí afẹ́fẹ́, Oletente lógorí afẹ́fẹ́ o. látọwọ́ bàbá wa Chief Dagunro. ṣebẹ́yìn lọ́mọ ọ̀ràn gbòògbòyè, ṣebẹ́yìn lọ́mọ arọ́ láàrin ọmọ Ṣubúládé, ọmọ Àjàmú èbíjà rẹ̀ ọ̀lẹ, ọmọ apètèyàn lódò. ẹ kú iṣẹ́ ọpọlọ,
ọpọlọ yìí ò ní dàrú lọ́lá Elédùmarè. ètò yìí o ó lè tètè ó gorí